Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel. Ooh, wow, happy birthday. Ooh, wow, celebrate. We've been waiting all year to celebrate with you. That day is finally here, and so we sing for you. Ooh, wow, happy birthday. Ooh, wow, happy birthday to you, dear Alana. Happy birthday to you, dear Alana. Today's your day, and what a day. ẹ ṣe IPDC ti kúnlẹ̀ lábàgàmì Àlàbí ẹ ṣeun èyí ti Ìbàdàn proprietor Àlàbí ẹ ṣeun gan. èyí ti Ìbàdàn nílé òlì òlì ẹ ṣe ọ̀gán Paso. ṣé mo lè dúpẹ́ o Àlàbí òye tán jí Bọ́lá láyé mi lọ́wọ́ àwọn tí Ìbàdàn wọn ṣe é bóyá Àlàbí ẹ̀rín lọ. ọjọ́ náà rèé ó tá a fẹ́ bẹ̀rẹ̀ ṣẹ́ ojú Bọ́lá Paso wá. Ìbàdàn sì ti rẹ̀ ṣẹ́ mọ́ ìnà kọ́kọ́ gbéra o. pé káwá ṣe lọ́ọ̀ṣì o recognition tá a ṣe. wọ́n ní àwa ṣe lọ́ọ̀ṣì recognition tá a ṣe. láti 1993 tá a ti wá ṣe lọ́ọ̀ṣì dẹni. ó ti wọ bí 25 years ago. tèmi pẹ̀lú àwọn ti Ìbàdàn kúnlẹ̀ lábàgàmì Àlàbí tá a ti jọ ń ṣe. a jọ ń ṣe làbàgàbà sí ìkànnìkan lọ́wọ́. wọ́n fẹ́ mi dénú o làbàgàbà sí èmi gan láwọn Àlàbí brighton. ẹni tí Ìbàdàn ṣe gan. ẹni tí Ìbàdàn kúnlẹ̀ brighton làbí dúpẹ́ ṣe. ó ṣe aláṣẹ dìrọ́ọ̀kì SC àwọn náà ọ̀gánáìsì bí iṣẹ́ débí lónìí pé bẹ́tìlẹ̀ Ìbàdàn ti tún súnmọ́ wọn lọ́jọ́ bí ojú Bọ́lá Paso wọ́ndà ó tún ti súnmọ́ ogúnlé lábàgàmì Àlàbí ẹ̀rín a ò ní ṣe 51 ìyẹn Àlàbí ọlásán. àwọn kan ti kì í mi o in advance Àlàbí Paso láti November 1st o láti 1st of November láwọn tèmi ti kì í mi Ògúnlé Pasuma pé in advance o Àlàbí wọ́n lóṣù mi náà rí Ògúnlé brighton Àlàbí mẹ́ṣọ́ wá. àwọn tí di rọ́ọ̀kì wá sọ pé a ò ní ṣe lásán àwọn láti ṣe nínú Ìbàdàn ká ṣe báwọn big boys and big girls ti ń bẹ ní Ìbàdàn kúnlẹ̀ lábàgàmì Àlàbí kó jẹ́ tiwọn nìkan.